òun pẹ̀lú ebi àti hílàhílo ọkàn ló jọ ń rìn tàdútàdú láàrin ìgboro nírọ̀lẹ́ ọjọ́ náà. ṣùgbọ́n ṣá òrùngbẹ kò gbẹ́ nítorí ó ń rí omi ẹ̀rọ afamimu. ẹ dákun ẹ bùn mí lómi mu. mu àbọ̀ kó o lọ sídìí mòkúrò fúnra rẹ. òun ni Àlàbá fi mọ̀ pé mòkúrò ni wọ́n ń pe ẹ̀rọ afami ní Ilé Ifẹ̀. gáréèjì òrótó ní ilẹ̀ ṣú sí. nígbà tí ó rẹ̀ ẹ́ tí ebi ti kó ìfun rẹ̀ ó jókòó sétí títì níbẹ̀. nígbà tí ọwọ́ pa tí ẹsẹ̀ pa ó rápálá wọ abẹ́ búkà kan lọ ó sì dùbúlẹ̀ nílẹ̀ẹ́lẹ̀ níbẹ̀. ebi tí ń já a nínú jẹ kò jẹ́ kí ó tètè rí oorun sùn. èròǹgbà ọkàn rẹ̀ ni pé kí ilẹ̀ mọ́ kí òun tètè jíwẹ̀ nídìí mòkúrò kan. bí ilẹ̀ bá wá mọ́ tán òun á wá àkísà kan ṣùṣù ká. òun á bẹ̀rẹ̀ sí í gbàárù. ibi àárò gbígbà yìí ni òun ó ti rówó ra oúnjẹ àárọ̀ jẹ. bínú bá kún òun á wá bẹ̀rẹ̀ sí í wá iṣẹ́ kiri. okun inú lasáfi gbẹ́tòde. yunifásitì nìkan kọ́ ni wọ́n ti gbànìyàn síṣẹ́ ọmọ ọ̀dọ̀. bí ènìyàn bá ṣe gbàjarè kiri ìgboro ó lè rí ẹni gba òun sọ́dọ̀. bí kò bá sì sí olùrànlọ́wọ́ àtẹ́lẹwọ́ ẹni kì í tan ni jẹ. oorun kò kún Àlàbá tó bẹ́ẹ̀ lábẹ́ búkà tó sùn sí nítorí inú fu ẹ̀dọ̀ fu. nítorí ìrònú bí yóò ṣe é ṣe fún òun láti rí ọ̀nà gbé ayé òun gbà tí abẹ̀bẹ̀ òun ò fi ní tún máa fi ibi pẹlẹbẹ kan náà lélẹ̀ nígbà gbogbo. bí oorun ti gbé e lọ yẹ́ ṣé oorun kò nílé ni ó ń gbúròó ẹsẹ̀ ẹnìkan tí ń bọ̀ lọ́dọ̀ rẹ̀. ó pirọrọ onítọ̀hún yí nípa ní bàràdì lábàádì. kí ló wá dé yìí. wáyé ni oorun dá lójú Àlàbá ó kàn fọhùn akọni. níbo. ó rí i pé ọ̀dọ́mọkùnrin kékeré ẹgbẹ́ òun ló dúró lọ́dọ̀ òun àyà rẹ̀ sì ń padà bọ̀ díẹ̀díẹ̀. bí ìjà bá dé òun àti eléyìí àwọn ò jọ lu ara àwọn ni. níbo ni ààyè rẹ dé yìí kọ́ àbí wọ́n ló gbálẹ̀ níyìn lánàá wọ́n rẹ kúrò ṣá. Àlàbá náà wá fẹ́ ṣe bíi ọkùnrin. ó wá jẹ́ pé ìyá rẹ ló kọ́ búkà sílẹ̀ àbí bàbá rẹ ló sì ti sàmì sí ọ̀gọ́ngọ́ ibi tirẹ̀. ọ̀rọ̀ yìí kò pẹ́ tí ó fi di aáwọ̀ pẹrẹwu. àwọn méjèèjì sì bẹ̀rẹ̀ sí í dìmú. ara Àlàbá kò tí ì sinlẹ̀ lẹ́yìn lílù tí wọ́n lù ú lórí pápá lọ́nà Ifẹ̀ wàrà. ebi tí ń pa á látọ̀sán ti sọ ọ́ di ọ̀lẹ àti aláìlágbára. àjẹkún ìyà ló jẹ lóru ọjọ́ yìí. bí wọn ò bá kìlọ̀ fún ọ báyìí ó ní mọ àgbàlẹ́gbọ̀n. Àlàbá kò mọ ohun tó tún lè ṣe mọ́. irú ìgbésí ayé yìí yóò mà le o. ẹsẹ̀ tá a kọ́kọ́ kì bọnú odò ni ọ̀nì ń fà yìí. bẹ́ẹ̀ sì ni ẹsẹ̀ méjèèjì la fẹ́ kì bọ́dọ̀. a tilẹ̀ fẹ́ sọdá sí òdì kejì odò ní. báyìí náà ni ní ọjọ́ tí òun sùn lábẹ́ búkà ní Ṣàngó ní Ìbàdàn. àárọ̀ ọjọ́ kejì kò dára. ǹjẹ́ ìrìn àrè yìí yóò jẹ́ òun lọ́wọ́ báyìí? bí o bá ní oorun sùn yá kóra rẹ sẹ́gbẹ́ ọ̀hún yẹn. kò tí dòfin. Àlàbá kó áńgárá rẹ̀ ó bọ́ sẹ́gbẹ̀ẹ́ tí onítọ̀hún júwe fún un. onítọ̀hún gba ààyè lọ́wọ́ Àlàbá tán kò sì tún sinmi ẹnu. kí ló tilẹ̀ wá dé yìí gan. àbí ìjà tún fẹ́ sọ. Àlàbá kò fẹ́ dáhùn kí ó má wàá jẹ́ pé onítọ̀hún fẹ́ ṣọ́ ọ lóhùn ni. etí ń dùn ọ ni. mo ní kí ló wá dé yìí àbí ibì kankan ló ti ń sùn tẹ́lẹ̀ ni. wọ́n lé Ọlọ́run ni. mo ṣẹ̀ṣẹ̀ dé ìlú yìí ni kò síbi tí mò ń sùn tẹ́lẹ̀. lónìí. ó ti fẹ́rẹ̀ tó oṣù kan báyìí tí mo ti dé sí ilẹ̀ yìí. yunifásitì ni mo ti ń gbé nígbà tí mo ti dé ṣùgbọ́n ìyàwó ọ̀gá mi ni mo fọ́wọ́ ni wọ́n bá lé mi jáde. bẹ́ẹ̀
èmi sì kọ́ ni mo fọ́ o, ọmọ rẹ̀ ní awọ ọ̀hún fọ́ lọ́wọ́ rẹ̀. báwọn obìnrin yunifásitì ọ̀hún ti ṣe nìyẹn, èmi náà gbé bẹ̀ rí. ìgbà tí ìyàwó ọ̀gá mi ń lò mí ní ìlò omi odò ni mo kúrò níbẹ̀. ó sì ti kọ́kọ́ fẹ́ràn mi o, ṣùgbọ́n nígbà tó yá ó ní èmi ni mo ṣòfófó fún ọkọ òun pé òun á máa yà lọ́dọ̀ ọkùnrin kan ní ìgboro. bẹ́ẹ̀ sì ni Ọlọ́run rí mi, èmi ò rojọ́ kankan fún ọ̀gá mi. èmi ò mọ̀ bí ọ̀gá mi ti ṣe mọ̀ tí ó dìjà láàrin wọn. ní kúkúrú, èmi ni wọ́n lé jáde, àwọn parí ìjà láàrin ara wọn. àwọn wèrè gbogbo. ṣé wọ́n ṣàìsànwó rẹ fún ọ pé. wọn ò tilẹ̀ fi kọ́bọ̀ lọ̀ mí, mo kàn ṣiṣẹ́ sí wọn lásán ni, àfi k'Ọlọ́run bá mi yọ ọ́ lápò wọn. kí ló wá ń ṣe jẹun báyìí. àárọ̀ yìí náà ni mo kúrò lọ́hùn-ún, n kò tí ì rí nǹkan kan ṣe. mo ní bílẹ̀ bá mọ́ kí n wá ibi gbàárù díẹ̀ nítorí oúnjẹ, kí n wá tún máa wá ẹni tí yóò bá gbà mí ṣọmọdọ̀ kiri. bí àwo kan bá sì tún ṣe ìṣìfọ́ lọ́wọ́ rẹ. èmi n ò tún jẹ́ fọ́ àwo mọ́ láíláí ni. ó dára, jẹ́ ń kọ́ ọlọ́gbọ́n kan. ìwé ìròyìn ni kí o máa tà láràárọ̀, ó pé ju olè jíjà lọ. bí o bá ta mẹ́ta, owó méjì péré ni ó san fún bàbá oníwèé ìròyìn. ìwọ ni ó ní owó ọ̀kan yòókù. wàláhì, ọjọ́ míì o sì lè ta 100. ìwọ wá ṣírò kọ́bọ̀ mẹ́wàá ọ̀nà 23. o ò mọye tó jẹ́. èrè tirẹ̀ nìyẹn. àfi wípé bàbá oníwèé ìròyìn kò tún gba lọ kábọ̀ mọ́. dàálẹ̀ ni, kì í tà á láwìn pàápàá. kí o tó lè mú ẹyọ kan péré yọ tẹ́rẹ́ kúrò lọ́dọ̀ rẹ̀, owó rẹ̀ gbọ́dọ̀ pé. àsansílẹ̀ ni. ṣé o lówó díẹ̀ lọ́wọ́? bí ènìyàn tà mí báyìí n ò pé kọ́bọ̀.